Africa Content TV. Láyé òde òní cartoon làwọn ọmọ wa ń wòran yìí. Bóyá ni ẹlòmíì tiẹ̀ mọ iye tí ọmọ ayò gan jẹ́. Bóyá lẹlòmíì máa pàbí tí wọ́n ti bẹ̀rẹ̀ ayò ní títa. Bóyá lẹlòmíì mọ tí ó ṣẹlẹ̀ tó máa sọ wípé àwọn ti jẹ ayò tí wọ́n fi kó ọmọ ayò ńlẹ̀. Àti kí àwọn ọmọ wa máa wo cartoon. Kí wọ́n gbé fóònù dání bí a ṣe ń tẹ́tí ẹ̀ ní lọ́wọ́ ọmọ tẹ́tí ẹ̀. Bàbá náà mọ tẹ́tí ẹ̀. Ẹjọ́. Eré òṣùpá kò sí bẹ̀ mọ́. Bọ́ọ̀kọ̀ ìsáǹsá olùbọ́. Gbogbo àwọn eré ìbílẹ̀ eré òṣùpá. Ẹgbẹ́ bá ní mọ́tò yìí o. Ẹjì mọ́tò local government gẹ́ni náà. Mọ́tò local government Ọ̀yọ́ ni 14 YYY. Ó búlọ́ọ̀kì àwọn èèyàn. Ẹ lọ bá mi wo ẹ lọ dákú wọ́n jẹ́ ìgbádùn bí o. Fún kẹ́rẹ́ káwọn èèyàn rẹ̀. Ẹ̀yà kí ẹ lọ́lọ́ ká gbọ̀ngàn wọ́n ní mọ́tò yìí dáwọn ìrànlọ́wọ́. Ẹni mo máa ronú ẹ̀tá fún wọn. Àwọn náà mú sọ. Ayọ̀bẹ ti bọ́ sẹ́yìn ọ̀sán. Wọ́n ń tayò ní o, mo kọ́ ta mo kọ́ pé ẹlòmíì kò mọ̀ bí wọ́n ṣe ń kíyàn bí wọ́n bá ń tayò nílẹ̀ Yorùbá. Bí wọ́n bá ń kí ẹni tí ń tayò bọ́ wọ́n ṣe dáhùn. Ó yá mo kọ́ ta bọ́ wọ́n ṣe kí àwọn tí ń tayò. Ọkọ̀ ta mo kó kí o. Òkè gbọ́dọ̀ fọ́. Ọ̀rọ̀ alọ́ta ń gbọ́ òkè gbọ́dọ̀ fọ́. Ẹ̀yọ́ sì dá ìyẹn. Tí a ó gbọ́dọ̀ tí a ó Àwọn ọlọ́ta ta lò pé inú àwọn méjèèjì. Olùgbà tó bá ta mẹ́ta. Ẹ bá nara yín ẹ máa kóra yín bọ̀ mí. Orí yọmí ló pè. Ọ̀nà ló máa sọ kò máa yóò ta. Tí máa bẹ̀rẹ̀ ráì, ìwọ̀n kó mẹ́wàá pọ̀ lẹ́yìn. Ogún ni o kó. Kí iléeṣẹ́ tó ń sí. Ẹsẹ̀ jìmọ̀. Iléeṣẹ́ tó ń. Ọmọ ní dùn. Ọmọ Akínyẹlé ní dùn gbọ̀rọ̀. Ẹ ṣe bàbá. Mo kí bàbá mi ẹ̀ṣẹ̀ jìmọ̀. Bàbá lọ́jà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ ràṣà. Ìdẹ̀kẹ̀ nígà. Mo fi ìdẹ̀kẹ̀ já ni. Kámọ̀ lọ. Wọ́n ò pinnu àwọn afẹ́ mi lówó ni. Ìṣù bẹ́ẹ̀ ta ọ́. Àrífún ní ìgbàgbọ́. Oríyọmí. Ó gbowó lọ́wọ́ bàbá lọ́jà. Ètò ẹ̀dákùn sí tọmọ lọ́jà ní ìgbà. Oríyọmí. Ojú òtí ọ́. Àgùkọ́ á pa aṣọ lómi. Mo lápá ṣe léyà ni. Àwọn àgùkọ́ ṣe chíkìnì. Mo kọ́ ta mo tó pè ó. Ọ̀tá ń jẹ́ òkè ti ṣe jáde. Oríyọmí ló. Alóore. Àwọn eré ìbílẹ̀ téèyàn lè máa ṣe tí ó jẹ́ kí ọpọlọ mọ́ pé tí ó jẹ́ kó jí. Fúnkẹ́ ọ̀gbẹ́ mú fáwọn tí ń tayò, wọ́n bọ̀ mọ́ mẹ́mú. Ẹgbẹ́ ẹ̀yìn ìyá ẹlẹ́mu wọ́n ní ẹgbẹ́ mu wá fáwọn tí ń ta ayò. Ẹ fáwọn tí ń tayò lẹ́mú o. Àmọ́ ó dá mi lójú pé ẹnu òpè ò ní ran ẹmu ń bì. Òótọ́ ni. Ẹnu òpè ò lè ran ẹnu o. You are right. Pẹ̀lú bí àwọn aláyò ṣe ń ta ayò lọ́wọ́, ẹgbẹ́ kí Ọ̀yọ́ West Group Ọ̀yọ́ West Dance Group kí wọ́n mọ̀ tọ́wọ́ sí. Ẹ fún bàbá lọ́jà yìí. Àjọ ẹ̀yin tí ẹ dí àwọn èèyàn lójú ẹjọ́ ẹ jẹ́ kí wọ́n ríran. Ẹjọ́ ẹ jẹ́ kí wọ́n ríran. Gamolu. Ìyẹn tẹ̀lé ọwọ́. Àwa nílò ọmọ. Sọ́yọ̀ ni ọ́. Ọ̀nà ló fi láṣẹ.
Pẹ̀lú bí wọ́n ṣe ń ta ayọ̀ yìí lọ́wọ́ àtàwọn òpè tí wọ́n àmọ́ iye tọ́mọ ayọ̀ gan jẹ́ wọ́n pẹ́ bìbà sí díẹ̀ ni bí wọ́n bá lélò ní ọjọ́ kan bẹ́ẹ̀ ní ìsinyìí yóò mọ̀ kó mẹ́fà ni ọ̀rọ̀ burúkú kọ́ ó dà ṣe àdàálẹ̀ ká tún ṣà ṣé bẹ̀rẹ̀ láti lẹ̀ jẹ́ bẹ̀rẹ̀ láti lẹ̀ àkùkọ bọ́ bí àpọ̀ ṣọdún nìṣẹ́. mo kọ́ tẹ mo kọ́ pé ooo ọ̀tá ti ń jẹ́ òpè kọ́ kò gbọ́dọ̀ fọhùn èèyàn bẹ́ẹ̀ lọ́lọ́run. Kí ẹgbẹ́ kọ́ta yẹn máa bọ̀. Ọ̀run níbo. Yọ ọ́ mọ̀ lónìí. Kódà ọ̀pẹ bí gan yóò tún náà. Ọ̀pẹ tí bẹ́ẹ̀ bì yóò na orí yọmí. Ètò máa ṣe àrí pé ẹni tí wọ́n ẹjọ́ náà yẹn ẹ jẹ́ kó tún bẹ́ẹ̀ lòmí ìta. Ẹ tó bá tún wìn níbẹ̀ kó tún bẹ́ẹ̀ lòmí ìta. Ibi náà wàá sùn. Ó máa rán wìn náà kó wá bá mi. Ibi náà wàá sùn àbí? Ìwọ ò ti gbọ́. Ẹ jẹ́ kí Ṣẹ́kí West. Kámẹ́rà ń wò. Ṣẹ́kí West dance group kí wọ́n múra sílẹ̀. Tí àwọn ọlọ́yọ̀ bá ti dára tán. Kámẹ́rà lè gbé wọn bá ṣe ń ta ìròyìn yẹn. Kákúrò bẹ̀rẹ̀ ká bọ́ síbí. Ẹ jẹ́ gbogbo ẹ̀yin tí ẹ dí wọ̀nyí ẹ jẹ́ kí wọ́n ríran rí nǹkan tí wọ́n ń tà. Ẹ̀yin nìkan lè fẹ́ dàjẹ́ ni. Kò ṣe é dàjẹ́. Ẹ̀sùn ẹ jẹ́ káwọn ìwòrí tí wọ́n ń ta láyò. Ẹ jẹ́ wọ́n rí tí wọ́n ń ta láyò. Ibi kámẹ́rà ẹ̀ rí. Kò é ṣe ẹyọ kan ní kámẹ́rà tó wà níbi kámẹ́rà pọ̀. Ẹ jẹ́ káwọn èèyàn rí tí wọ́n ń ta láyò. Ẹ jọ ta lọ́nà yẹn. Ta ló pé ta ló ta? Ta ló pé ta ló ta o? Ta ló pé ta ló ta? Tó bá ti wí náà mọ̀ bọ̀ ojú kan mi o. O sọ pé. Mo wí pé. Tó bá ti wí. Sori òpèbù yóò nà. Kúkẹ́. Àwọn ìtàkì ní olóko wa. Èwo àwọn máa ń gbẹ́lẹ̀ àgbẹ̀lẹ̀. Òkò tó lọ ń ta. Kékeré ni àgbẹ̀lẹ̀ tí ó pè é yé. Àwọn àmọ́ kó lẹ̀lẹ̀ báyìí. Àwọn àmọ́ sí báyìí. Àwọn àmọ́ tá báyìí. Ìdérí ọtí lè tó lò ẹ lè lọ́ máa yòyó. Sẹ́yìn náà la máa ń lò. Ẹ má ṣòjòrò ẹ má ṣòjòrò. Ẹ ti wí yẹn kù. Ẹ yẹ wo. Ẹ ṣe irú tọ̀dọ̀ wa. Ṣé dúró tún ni? Dúró àwọn gbá. One. Ó kù kan, ó yá. Ẹyọ kan ló kù, àkókò ti ń lọ. Ẹyọ kan ló kù. Ẹni tó bá ti gbégbé orókè ń bì í, ó ní. Òun ni kí ni? Tí mo wà ní. Yóò bẹ́ẹ̀ mi ta. Òpin ọ̀wà abọ́rí yọ sí ta. Ẹni tó bá ń wé nìyẹn lọ́yọ̀ sí ìfowópamọ́ àbámi sẹ́ni nínú. National làwa wà. Kú ni ọjọ́. Àwọn ọ̀dọ́ yìí yá pọ̀. Àwọn yá pọ̀. Wọ́n mọ nǹkan kó jẹ. Àfi bí ti kàlòkàlò. Ẹ̀yin náà ti wọ́n ti kìíní yẹn wò. Ó ti fẹ́ pa náà. Ó ti fẹ́ pa. Ẹ má kọ́ àyàn òjò lọ́la náà wò fẹ́. Ẹ má kọ́ àyàn. Ó jábọ́ sínú rẹ ni. Ayọ̀ bọ́ọ̀lù kan ni. Kíní bọ́ọ̀nù kan. Kíni? Kí ló bọ́ọ̀lù kan? Kíni? Ọkàn yín dọ̀tí. Àjọ
Ọ̀tajà ò pé dá. Wọ́n ń bọ̀. Ọ̀tá ni wọ́n fi rò pé. Báwo jẹ́ kó kóhun tó kóhun yẹn ló ti pa? Nǹkan kún àbẹ̀ kó ta tó. Óyá. Ṣáyọ̀ ti tán. Àwọn èèyàn wà ní nǹkan ní ìwà ìgbọ́pàtà fẹ́ ṣe o. Ó ti tán. Ta ló? Óyá ẹ̀jọ̀. Ṣákí West sọ́kọ̀ yìí. Ṣákí West sọ́kọ̀ yìí. Ẹja kí o. Àwa mọ̀ o. Ṣákí West sọ́kọ̀ yìí. Wọn kò ní ṣe yín. Ṣákí West ẹjẹ bá gbé àga yìí kúrò ní.